Ìṣòwò nù lé. Yá! Ẹ̀yin yá! Ẹ káàbọ̀. Àpàlẹ́ ẹ̀wò. Sọ̀rọ̀ ebi owó olè ní èmi kó jọ sí èmi fi kọ́ ilé fún mi. Wọ́n aṣọ olè ní ìwọ́wọ̀. Wọ́n tó ń ṣe bàájì. Àbí ebi ìgò trọ́ọ̀bì ní bẹ níwájú rẹ̀. Àṣẹ àbólúlé yóò mọ bí wọ́n wá. Àṣẹ kiri náà ni ó mọ jẹ́ tiwa. Àṣẹ lásìkò ti tèmi ìlú ò mọ bí. Àṣẹ gbogbo aláboyún yóò mọ bí. Àṣẹ wá. Gbogbo wọlé. Àṣẹ wá. Bẹ́ẹ̀ ni ó ṣe rí. Kábíyèsí o. Kábíyèsí o. Rí alóde. Kábíyèsí. Èmi náà fẹ́ sọ bẹ́ẹ̀ lágbájú. Ní ọ̀rọ̀ yìí, ìyálóde wa bá mi lé. Ó lóun fẹ́ lọ́dọ̀ mi. Kábíyèsí ọdún sórí pásítọ̀ ọba wa yìí ó dùn lókòsì lásìkò ọba wa yìí wọn kálukú wa ń yọra gbogbo kan sí. àwọn tá à ń rí inú ìlú tí wọ́n ṣe kọ́ àtẹ́lẹ̀ wa tí wọ́n ṣe sí ọ̀wá àwọn àdẹni tí ń rí inú tí wọ́n ń ṣe sáwákì o àsìkò ọba wa yìí ọ̀dà ó tiẹ̀ tó ọmọ gbàkẹ́lá dùn. gba ètò òwúlé lọ́tọ̀ kéèyàn tó fojú wí kú lọ ó sì tún padà kéèké òṣìṣẹ́ akọni akọni kádàpá ọjà kó. dákàlàdó gbogbo àdìgbà ogun. dákàlàdó ayẹyẹwò lọ́sìn. sí ọ̀wá sí ayẹyẹwò lọ́sìn. Kábíyèsí o kábíyèsí o ẹ̀yin ni wọ́n rí i nípa àdéhùn ọ̀tẹ́ ọ̀dọ́ sí ṣe ìgbàgbé nípa ọ̀rọ̀ ọmọ yín tó sọ. sí ọgbà àwọn ọ̀tún àdòsí mọ̀ pé ìfẹ́ tó bá ti sọ ó ti múlẹ̀ bẹ́ẹ̀ ni ó yí padà ọkẹ́ balẹ̀ ọkẹ́ balẹ̀. dákàlàdó ọkùnrin omi lóògùn ọ̀fẹ́ ọkùnrin ní ọtí mú kódà wọ́n bá sọ pé ogun bọ̀ àyà mi lè já tó bá ti jẹ́ pé gbàkàlàdó ni ẹni tó wọ́n fẹ́ fọkàn balẹ̀ sí ọdún oṣù. ẹ jẹ́ gbọ́ pé ọmọ yín adéṣẹ́wà lè fẹ́ fà fún bákan. ló kú sí i ebi sojú wa ní yàáyìn nígbà tí gbàkàlàdó tó mú dé. ọ̀dà bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ kábíyèsí bẹ́ẹ̀ bá gbọ́dọ̀. balógun ìlú òdì kejì tó kẹ́rù wá tó kú gbogbo ẹ̀ ebi báyìí náà láfi yín mọ̀ làmọ̀ tí bá mọ́lẹ̀ kábíyèsí kábíyèsí ẹ sọnù o. kábíyèsí ìwádìí tí ìṣúná ìṣọ̀ṣọ́ yìí ó ṣe balógun olúkẹ́ ó ṣe balógun olúkẹ́ bóò ló ṣe jẹ́. gbàgẹ́ládó tó fojú ikú lọ fún wa tó fojú iná lọ. àlùmọ́ọ́nì bá a ti sọnù lọ́jọ́ tó ti pẹ́ tó gbà wọ̀ ló wá fún wa padà. ẹ̀yin lẹ́sìn lẹ́yìn fún pé ẹ̀yin ọ̀pá ọmọ yín adéṣẹ́wà wù. àmọ̀pá sọ̀rọ̀ asọ̀rọ̀ ṣe ní ìdíyẹ sásọ̀rọ̀ dànù. nígbà tó wá dé tó lọ tó dé nísì ẹ wá ní balógun ìlú kẹlẹ tó fẹ́ gbójú lúkọ̀sì ọwọ́ mi rèé o. kábíyèsí mo rí tèmi o mo rí tèmi o tó bá rí bákan náà. o tẹ́ ìdálẹ́ nù mí agbára yóò ní ká ẹ ṣàdéhùn ẹ tó fẹ́ yí àdéhùn ṣé kí ogún àsìkò gẹ́ra ni wọ́n jẹ́ gẹ́ra mọ́ oúnjẹ kú. alájẹfẹ ní ọjà ọmọ bẹ́ẹ̀ sì dálẹ́ náà ní ojú òní ká bóyá tó bá ṣẹlẹ̀ dé bóyá gbọ́kẹ́ àgbọ̀kọ́ lẹ́yìn pé bóyá balógun ẹ̀yìn orí. nígbà tó gbogbo ẹ̀ wá ọ̀rẹ́ ní gbogbo ìwé ìyàwó lọ́wọ́ gbà tó tẹ̀lé ní olùsọ́sì fìlà ní àwọn tí kiri bíbẹ̀. lókòsì kábíyèsí tí ó gbọ́ gbogbo ìgbòkìyàn dé lọ́nù. ìgbà ọ̀gbẹ́mi débẹ̀ nípa ọba wa yìí gbogbo dáadáa ń mèremère bá ti rí nìlú lẹ́nu bàtọ́ bá jẹ yìí. àwọn àgbẹ̀ wọ́n láwọn ibi sunsun bá ní bọ̀m̀pù pákí bá ní bọ̀m̀pù omi kùtùkù báyìí wọ́n ní ìṣòṣò kọ́dọ̀ àṣọ kòkó àsìkò wọn dùn. àsìkò wọn dùn wọ́n ká obì ṣe ní ògbódò. kábíyèsí o kábíyèsí o ajabiji ìkàlẹ̀ sí ajabiji kábíyèsí o.
ẹ̀rọ aya mi Adéṣẹwà òun mo gbé wáyìí kábíyèsí o ní ọjọ́ méje òní nígbà àwọn aya mi Adéṣẹwà. káre bẹ́ẹ̀ jẹ́ rí bẹ́ẹ̀ ni káre sọ ìjẹ́rù ìwọlé. kábíyèsí o mo rí iná. ó ṣeun ọmọ dáadáa ó ṣeun òdáwọ̀ olóyè bẹ́lẹ́ oníjàkújẹ òsì. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o orí wọn. ọ̀wọ̀ tí ń bẹ́lẹ̀ léṣe máa ń yàgá sí. Balógun òun ní gbé ẹrù ọmọ mi Adéṣẹwà yìí ní kájèsí. mo ti ṣàdéhùn fún báàgì ìrìnàjò. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀? kábíyèsí o ẹ̀kọ́ ti dojú mímu rẹ̀ nípa kan wà fún náà ní kábíyèsí. ọ̀rọ̀ kan ní Lúkòsì ń sọ wọn ẹ ti ṣàdéhùn fún Gbákẹ̀lábí àdéhùn lẹ ti fẹ́ yẹ̀ yìí o ta ní jẹ́ Balógun lóòdì kejì lọ́dọ̀ Gbákẹ̀lábí ogun bá dé sí Balógun lóòdì kejì lẹ́lọ́ ohun náà ń ṣe yìí ṣe ti ojú sùnùkùn ó ti di ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn ní ẹjẹ́ àbíwò. tẹ́ ẹ bá torí ẹrù tí ń kẹ́rù wá tẹ́lẹ̀ fẹ́ fà Adéṣẹwà Gbákẹ̀lábí ẹ ti ṣàdéhùn fún o àdéhùn lẹ ti fẹ́ yẹ̀ yìí o tó kún bá dé sí Balógun lóòdì kejì lẹ́lọ́pọ̀ tí ó wà jagun sóhun yóò fojú wíyé o ẹ fógun bọ̀ ọ̀tẹ̀ lélẹ́yìí o. kábíyèsí o kábíyèsí o kásọ̀ alájẹbẹnu lọ lè ní. èmi gbọ́dọ̀ tún sí alájẹbẹnu lọ lè ní. ọtún orí ẹrù ṣe tabakola ló ń padà wà ọba ọmọ fún ọ ní. orí kábíyèsí orí ẹ̀rù pápá rẹ̀ ń jẹ́ Lúkòsì. bẹ́ẹ̀ dà fún ọ gbogbo eré ẹ̀ pa jẹ̀dẹ́ ìjẹkújẹ̀dẹ́ jẹ̀dẹ́ yìí fi pa ní ẹ̀yìn. olùsìtútù. ó sì tí ó ta sórí wọn wọ́n padà kó láàfin yìí. ìbà ó ìbà olùpìkì tọkọtọ jáwé ìbà rẹ̀ sàn tó kọ́kọ́ wà. ìgbà yín ya ní ọ̀pá yálà ń já alágbègbè rẹ̀ mọ́jọ́ ojú mi sí o ìwé rẹ̀ ní kò mí òkú làwà ìwé rẹ̀ ní kò mí òkú. ìwé ní tí wọn Gbákẹ̀lábí ọ̀tún yìí. Gbákẹ̀lábí gbogbo ara ti dé òògùn ọ̀tún yìí ọkùnrin ńlá mo ti dé yẹ̀ òògùn ìbá o. wọ́n á fi ní ìgbà ábàlì pé kí ni èèwọ̀ ìyálòde ní ilé ẹ̀. ó lè bá ń lé ìkínbà sí ọmọ ìkínbá mi lé. wọ́n ní ọ̀rọ̀ tó bá gba àárọ̀ àìfọ̀sẹ̀ ń sọ. bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ ó sì di bí ẹni àwọn wà lọ́ni ọ̀nà là ń kò níbi mo ti bá ọ yìí. ọ̀rọ̀ onílé. ibi táwa ti bá láti sọ ibi tí mo ti bá ọ yìí bẹ́ẹ̀ náà ní ti sọ. kọ̀kárì. àwọn àgbà ní ń bọ̀ àwọn ládéédé. ń gbóhùn mi sì ń gbé ìjà tẹ́ ń bọ̀. ìjà. ọ̀rọ̀ lórí ọlọ́ba dé mi. ọba wa. wọ́n ti ń bá ọ̀tẹ̀ bọ̀. ọ̀tẹ̀ bíi ti bó. tìrìtìrì ń lọ láàfin. pékinú. ọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ yìí ọ̀rọ̀ tọ́kìn ọ ni o. ó kẹ̀ mí. ọkìn o. ó kẹ̀ mí. níjọ́ wọn àná tó ogun tó fojú yín náà lọ tó dé. bẹ́ẹ̀ni. ọba ṣàdéhùn pé àwọn ò fi Adéṣẹwà fún wọn gẹ́gẹ́ bí aya. wọn yí pinnu wọn padà. wọ́n sì ní àwọn ọ̀dàlé dá ọ̀nà ẹ̀wọ̀n sí méjì. bẹ́ẹ̀ni wọn yí pinnu. wọ́n ti yí pinnu. wọn yí pinnu. èmi àti kábíyèsí àtijọ́ ní ọ̀rọ̀ àsọtì. wọ́n sì jóyè mi pé àkókò àti ìgbà tí wọ́n bá ṣe tán àti wọ́n mú aya mi àwọn yóò dá fún mi. ẹgbẹ́ Gbákẹ̀lábí tó ń ṣe tó ń bẹ láàfin ebi mi ní bẹ láàfin pẹ̀lú ọba. jagunjagun kẹ́ kọjá ń dóhùn àná láàrin ìlú wa yìí. nínú ìlú wa yìí. nínú ìlú wa yìí ó pàdé Adéṣẹwà lọ́nà wọ́n jọ sọ̀rọ̀ ọ̀fẹ́ àti Adéṣẹwà mú wá àfin wá fi fún kábíyèsí. èyí ni Adéṣẹwà tèmi. Adéṣẹwà kábíyèsí ní kò séwu lóko àfijèrè àparò pé jagunjagun òun ti di ọkọ Adéṣẹwà ọ̀pẹ́ kò jìnà sígbà wọn jagunjagun yìí kó ẹrù wá sí ààfin ní ààfin náà. ọba tẹ́wọ́ gbà lóòrò èyí bí ń ṣe ń sọ yìí ó tún ti kó ẹrù wá ní òwúrọ̀ ó tèmi. níjọ́ méje òní òun bọ̀ wá mú Adéṣẹwà mo wá dé yẹ̀wù aya mi gbóúnjẹ fún mi òkèlè ọlọ́lọ́ fún mi mo wá fi ní ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ gbénú mi mo gbọ́dọ̀ dé
ìyẹ̀wù gbàkànládó. ọ̀tún yìí gbàkànládó. ọ̀tún yìí gbàkànládó. bẹ́ẹ̀ tiẹ̀ rí ọ̀kárí mú ọ̀pọ̀ rẹ̀ mi dandan ní wọn kò ní rí nǹkan tí ò da ọ̀pọ̀ àti mi sí i. ọ̀tún yìí gbàkànládó. ọ̀tún yìí gbàkànládó. èmi ó jẹ́ kí kábíyèsí àti jagunjagun wọn mọ̀ pé oró nígbà ìlú orúkọ tá à ń pè bọ̀ fún ta ìlú orúkọ tá à ń fún ta. ọjọ́ ìwé. bá rẹ̀ tù lọ́jà bá délé bọ̀ là ń fún. ọjọ́ ìwé. èmi ó jẹ́ kí jagunjagun wọn tó kó orókò bọ́sọ́kò orókò tó níjọ́ méje nínú bọ̀ ọmọ ẹ̀yà rẹ̀. kíjọ́ méje òní ó tó pé èmi ó jẹ́ kí jagunjagun òun kó fi ilẹ̀ sásọ́búra. bẹ́ẹ̀ ti rí. èmi mo lóògùn ògùn gbẹ́nu mi mo lóògùn èmi jogo bí oró èmi olóbodò igba ké èmi olóbodò igbe fún ọ̀tún yìí gbàkànládó. ọ̀tún yìí gbàkànládó. mo lọ yẹ̀wò rẹ̀ má tẹ̀sí ọlá ó ti di. ọ̀tún yìí gbàkànládó. mo rí yẹ̀wò rẹ̀ yín kàn sí ọwọ́ wá sí omi gbóni ọ̀gbọ́dọ̀ pẹ́ lẹ́mu ọwọ́ ọ̀gbọ́dọ̀ pẹ́ sàkété. mo ti jẹ́ nu ọ̀kárí yẹn ti gbàkànládó. ọ̀kárí mo kí ẹ mo kí ẹ ọba ìwọ mọ̀ ọmọ ìpè ẹni tí a bá mọ̀ láàárọ̀ a kì í gbéná ojú ẹ̀ lóru ọmọ mi èmi bá kan làdó gbogbo ara kìkì oògùn wọn ni mo kó ewé ń jẹ ọ̀gùn bẹ ọmọ pé àti oògùn àtòògùn àti làkàkà làbí ń jagun lé bàbá tó bí ń lọ́mọ kàbíyèsí o ìwọ àti jagunjagun olórí burúkú tí wọ́n sọ̀rọ̀ ayé ń parẹ́ ìwọ àti jagunjagun tí wọ́n ṣàlàyé pé ọ fẹ́ fẹ́ ọmọ kínní kan àbí kínní kan ṣe kínní kan wò mí wò ẹ ti tọ́ ká mi nírú mọ́lẹ̀ òdìdí lẹ́kẹ́ rí jọ ká